Yorùbá bọ̀ wọ́n ní ẹni tí ó ga ẹsẹ̀ rẹ̀ ní láti tínrín. Òwe àwọn bàbá wa ni, tó sì jẹ́ pé ó ní ìtumọ̀ tó wúwo lọ́kàn tèmi, tó ṣeéṣe kí ìwọ fojú yẹpẹrẹ wò ó kó tiẹ̀ mọ́ tiẹ̀ ríro rárá rí pé ọ̀rọ̀ tí wọ́n sọ làákàyè wà ń bẹ. Gẹ́gẹ́ bí èrò gbà tèmi ni pé ẹni tí ó ga ẹsẹ̀ rẹ̀ ní láti tínrín. Èmi ò mọ̀ bóyá ìwọ rí tú tàbí ó ní ìtumọ̀ kankan sí ọ, ṣùgbọ́n ìtumọ̀ tó ní sí èmi lèmi fi ní kí n ṣàlàyé rẹ̀ níwọ̀nba pé ó ṣeéṣe kó o fi ọgbọ́n tèmi kún ọgbọ́n títì rẹ kó di odidi. Ìdí nìyí tèmi fi wá láti wá sọ àlàyé pé ẹni tí ó ga ẹsẹ̀ rẹ̀ ní láti tínrín. Tí ìwọ bá rò lọ́kàn ara rẹ pé olówó àdúgbò yín yẹn tàbí ẹ̀gbọ́n rẹ tó lówó lọ́wọ́ tàbí ará ilé yín tó léfọ̀n léèkánná tọwọ́ rẹ̀ títí tó rọ́wọ́ mú lọ sẹ́nu tàbí tó tiẹ̀ ń ṣe dáadáa láwùjọ, tí wọ́n bá lérò pé ó kàn jí láàárọ̀ ọjọ́ ayé rẹ̀ ló lówó lọ́wọ́ láì ṣiṣẹ́ kankan, ọ̀rẹ́ mi ò tanra rẹ ni, fúnra rẹ ní àǹfààní. Tàbí kí o tiẹ̀ gbìyànjú láti lọ bá olówó kan tó mọ̀ ládùúgbò yín tàbí ẹni tó mọ̀ lágbègbè rẹ pé bàbá tàbí arákùnrin, báwo lo ṣe ṣe tó fi lówó lọ́wọ́, yóò ṣàlàyé fún ọ ọ̀nà tó ń gbà tó ń fi lówó lọ́wọ́. Ó ṣeéṣe kó fún ọ nímọ̀ràn, ó ṣeéṣe kó tiẹ̀ sọ fún ọ. Èyí ò kàn lè jí ní jíǹde ayé rẹ kó o lóò fẹ́ dàbí Dangote, kó o lóò fẹ́ dàbí Ọ̀tẹ̀dọ́lá. Ìwọ tiẹ̀ ti láǹfààní àti rí Ọ̀tẹ̀dọ́lá tàbí kó o tiẹ̀ bè lọ Dangote pé ọ̀nà wo lẹ́gbà àti pé báwo lẹ ṣe fi lówó lọ́wọ́. Wọ́n ó sọ fún ọ pé kò sí ẹni tó kọ́ Róòmù láàrin ọjọ́ kan. Àní ìlú Róòmù wọn ò kọ́ láàrin ọjọ́ kan. Ó ná Ọlọ́run ní ọjọ́ 6 kó tó di pé ó dá ayé àti ọ̀run. Bí Ọlọ́run ṣe lágbára tó, ó ṣiṣẹ́ kó tó dá ayé àti ọ̀run àti àwọn nǹkan tí ń bẹ nínú rẹ̀ pẹ̀lú. Ìwọ ò kàn lè jí gbàrà kó o fẹ́ lówó lọ́wọ́. Ìgbìyànjú wo tẹ̀níwọ́ tiẹ̀ ti ṣe tí ì sí ọ̀nà èrú tàbí ọ̀nà àti bàtẹnijẹ́ ni wọ́n fi lówó lọ́wọ́. Kò pọn dandan kẹ́nìkan sunkún kí ìwọ tó rẹ́rìn. Kì í ṣe dandan ni pé kẹ́nìkan ní omi lójú kí ìwọ tó bu ẹ̀rín sẹ́nu ní ilé rẹ. Jẹ́ kí ilé ayé rẹ ó dàbí tó ṣe fi yangàn láwùjọ. Gbogbo wa kọ́ ni atàpàtà dìde. Ìwọ rí lọ́kàn ara rẹ pé àwọn kan jí sínú bàbá wọn fowó lẹ̀ kan tó kú. Bẹ́ẹ̀ ni, bá jẹ́ pé ó rọrùn ni kí ló dé tí bàbá títí ẹ ò fowó lẹ̀ fún ọ kó tó rí pé ó kú? Tàbí kí ló dé tí ìwọ ò tí ì ṣe akitiyan láti fi owó lẹ̀ fún àwọn ọmọ rẹ tí ń bọ̀ lẹ́yìn? Tó bá ti jí lójúmọ́ ọjọ́ kan, rò lọ́kàn ara rẹ pé ẹni tí ó ga ẹsẹ̀ rẹ̀ ní láti tínrín. Àìmọye iṣẹ́ akíkanjú ni àwọn tó lówó lọ́wọ́ lórílẹ̀ ayé ìṣe kó tó di pé wọ́n lówó lọ́wọ́. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà 2 àti 2 ò kì í jẹ́ 4, tó túmọ̀ sí wípé kò kì í ṣe pé bó o ṣe rò lọ́kàn ni ó ṣe wá, ṣùgbọ́n tó rí pé o ṣubú lónìí kò ní pé kó o má dìde lọ́la. Ẹni tí ó ga ẹsẹ̀ rẹ̀ láti tínrín. Ọ̀pọ̀lọpọ̀ ń lówó lọ́wọ́ bíi pé ó jẹ tẹ́tẹ́ lóòótọ́, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ fún gbogbo ènìyàn. Ìdí nìyí tó fi jẹ́ pé babaláwa wa fi sọ ọ́ lẹ̀ pé ẹni tí ó ga ẹsẹ̀ rẹ̀ láti tínrín. Ọ̀rọ̀ yìí dàbí ìyànjú, ó dàbí ìmọ̀ràn, ó dàbí ìkìlọ̀